Yes. Afrika kíyèsí olúwo ọba wo ìwo olódù ọba ọmọ atẹni wíjọ ọmọ atẹni mèrè ibẹ la wà yìí ìwo ò nílẹ kùn wọn ò ní kọkọrọ ẹrú wẹwẹ wọn fi délé nìwo gbogbo ẹ ni mo bí kíyèsí léèrè léni torí ìgbà tá à ń bọ abá géètì níta a sì bá ilẹkùn lẹnu ọnà èyí ṣe tí ẹ wá ń pè wò wá níwo ò nílẹ kùn ìwo ò ní kọkọrọ ẹrú wẹwẹ wọn fi délé nìwo. Kábíyèsí olúwo ọba tẹlu wa emperor ọdọ wọn láwà yìí bá a bá bi ni tá a bá ń sọ̀rọ̀ nínú ọba olókìkí nílẹ̀ yorùbá kò sì gbẹnu ẹ̀sán fọlúwo ọba àwo ọba tó mú òkìkí wọ̀wọ́ tó sì jẹ́ kí ìwo dùn kọ́ láàrin kẹ̀kẹ́ nígbà tá a bọ̀ kábíyèsí gẹ́gẹ́dẹ́ gbin náà o alárè ń ju àgbá nǹkan gbé nǹkan hànà àbá títí wọn dọ̀dà ni wọn ti fẹẹ dáwọ orí bíríìjì ǹjẹ ní dọdà ń débà dàbà ẹ kábíyèsí ẹ mọmọ dáadó lẹnu bí ìwo ti ẹ mọmọ wa dà débà dàn wọn ni wọn ti dàádó ṣòbò bẹẹ àsìkò yín dùn ọ lárin kẹkẹ kábíyèsí tẹlu wa gbogbo àwọn ọmọ yín lágbàáyé kìnyín ẹ jẹ wojú kìnìún yìnyín kí n wo àwọn tó ti wà ń bẹ káàkiri àgbáyé ni wọn ti ń kí ọba tẹlu olúwo ọba àwo bàbá sì ń sọ̀rọ̀ wípé nílẹ̀ yorùbá o kò sí gbẹnu ẹ̀sán fún kábíyèsí olúwo ọba àwo ibẹ̀ láwà ẹ̀ lọ́dọ̀ kábíyèsí náà láwà ẹ̀ kábíyèsí olúwo ọ̀dọ̀ wọn láwà ẹ̀ ẹ̀bùn ló máa kàn fẹ́ ẹ káàbọ̀ sórí ètò yìí o gbogbo àwọn ọmọ yín kìnyín kẹ́ni adéṣọlá ojú kìnní ó ti kún rẹpẹtẹ adétutù táwà káríátù gbogbo àwọn èèyàn kìnyín lọ́tún ló sì ìwo láwà yìí o ìwo lé odi dẹrẹ ìwo tó dẹrẹ pè tẹnu ẹ tó ṣe kókóró nílé ẹrú retí sunkún àti ọba tó ní intelligenti ọba tó ní làákàyè tó ṣe pé ọgbọ́n náà ọlọ́run ò ní ba làákàyè náà jẹ́ ilé olúwo làwà yìí o wọ́n gbà mí lálejò fúngbà kọ́kọ́ lẹ́yìn gbà tá a jẹ mọ́gàjì ilé adé sunbàdàn inú wọn sì dùn tayọ̀tayọ̀ náà fi gbà mí lálejò kábíyèsí ẹ bá a kí gbogbo àwọn ọmọ yín káàkiri àgbáyé. Ìlú àṣẹ ọlọ́run àṣẹ ọba kan ṣoṣo tí ń jẹ́ kábíyèsí láti ń ṣọlá tẹ́nìkan ìdílé rẹ̀. Kábíyèsí. Alhamdulillah. Kí ọlọ́run pèsè lẹ́nu mọ́ ẹ̀. Wà nítorí ènìkọ́ lọ́ba. Pèsè lẹ́nu mọ́ ẹ̀. Ọlọ́run nìkan lọ́ba. Kábíyèsí lẹ́nu mọ́ ẹ̀. Nígbà mo wọ bí mo ní kábíyèsí ẹni kábíyèsí olódùmarè mo tún ní kábíyèsí o ẹni kábíyèsí olódùmarè ẹ láhàn mi bàtà ké. Ṣẹlẹ̀ pé àìmí àwa gangan kọ́ lọ́ba. Kábíyèsí olódùmarè. Kọ́ lọ́ba ọlọ́run lọ́ba. Ìtòrí ẹ̀ lèmi fi ń jẹ́ àròlé olódùmarè. Àròlé olódùmarè. Nítorí ẹ̀ lè rọ́lọ́run. Oko. Èmi dẹ̀ kọ́ ni kábíyèsí. Ọlọ́run ní kábíyèsí so nígbà tó bá jẹ́ ọlọ́run ní kábíyèsí àwa dúpẹ́ pé ó wá ní ká máa jẹ́ fi hàn pé president jẹ́ kábíyèsí wọ́n yé pé president ní ọba wọ́n yé pé governor kò sí professor àbígbé tó lè kàláyé yìí. Kábíyèsí ni kábíyèsí ọmọ jẹ́. Ní kábíyèsí ìtàn tọ́lọ́run bá ti wá sọ̀yàn di ọba àlú tó léèyàn. Paramount ruler ni mi ilẹ̀ yorùbá one of the paramount rulers àgbẹ̀. So n ti ń jẹ́ ọba ni ọlọ́run ọba. La. So àwa yìí kàn ń ṣe à ń rólé ni. Ifá gan sọ lódùmarè ọba. Nígbà wọn ó sọ pé kí làbá máa bọ. Orí àbá fi kíni lẹ̀. Àbá fò sọ. N ti ń jọba lọ́lọ́run. Àwa yìí kàn án bẹ́ẹ̀ bá dọ̀bálẹ̀ nísìnyí èmi kọ́ lẹ dọ̀bálẹ̀ fún ọlọ́run lẹ dọ̀bálẹ̀ fún. Má nígbà tó yẹ pé kò sí ó ṣàní kí nìkan jókòó bẹ́ẹ̀ kí n máa sìn lú gẹ́gẹ́ bó náà ṣe ń sin gbogbo ayé. So ọba ni ọlọ́run so èmi náà gbọ́dọ̀ wá fi tí wọ́n bá ti ní kábíyèsí yóò wá dá padà sọ́dọ̀ ẹ̀ kábíyèsí olódùmarè. Ẹ fi gbogbo ọlá fọlọ́run. Òun ló ní òun gan ni kábíyèsí ayé ẹ̀ lórí ilé ayé nítorí mi kọ́ lọ́ba ọlọ́run lọ́ba àfihàn ọba ń kọ́ kí lọ́wọ́ á jẹun. Ọlọ́run lọ́dún torí ẹ̀
ni ase se nbe lenu ti nitori pe mo mo itu man ta lo ma e se pe lo wa lenu ti mi pe lenu mi se pe fa mo ke ti mo se fa mo e pe mo deru ba ya mo ni kaka ti mo so pe mo fi deru ba ma se nbe ase ta fi so lu allah ase olorun ta fi so lu di dada pelu n ta gbe lowo le ni wo je ikan ninu awon ilu to je pe on lo ya sasa lati dagba soke how do you dagba soke to ti wa yerun wo lenu gba te lori ani fa kabiyesi e toka si emi ri titi ngba ti mo nbo titi oloda ti a da koroko yi titi basic something wala ile koko ti e bere re wọlé náwó yín pé ẹmọwó yín fi ń da títì wá gba ọba dídò dídò ìwò alẹ́lẹ́ tí ń fowó da títì lọ láti ìwò lọ ṣogbo yìí wọ́n ní àwọn ọ̀pọ̀lọpọ̀ ń rò pé a sì ń ṣe pé kábíyèsí owó ń pọ̀ lọ́wọ́ yín tó bẹ́ẹ̀ gẹ́ tẹ́ wá ń da gbogbo kòtòkòtò tẹ́ ń di ńgbà náà. Nígbà tí ìjọba ọba tí ì mú owó lọ́wọ́ láti ṣe títì ẹ̀rọ ìjọba ló ń gbà náà ni. Tó sì jẹ́ pé ó ṣe pé mo ràn wọ́n lọ́wọ́ mo ràn ara mi lọ́wọ́. Ara yín lè ràn lọ. Because ebe mi ni ebe èmi àtàwọn ọmọ ìlú mi lágbàmẹ̀ lọ sóṣogbo. Bó ni wọ́n ṣe máa lọ ibiṣẹ́ wọn. Èmi ò fẹ́ wá sí ìwò mọ́ nítorí pé ọ̀nà ò da. So èmi ní lọ tún ọ̀nà yẹn ṣe. Àwọn èèyàn ló kó ń bẹ̀ àwọn èèyàn ò lọ wọn ò lọ gbé wọn ní wọn ò lọ gbé ọjà wọn ò lọ gbẹrù wọn ló kó. Wọ́n ṣe pé ìlú náà lè jọba rí tí wọ́n fi ní ọ̀yá fún bàbá yìí lọ́wọ́. Ẹ dọ́gbọ́n fi yẹn sọ̀rọ̀ sókè ni. Kábíyèsí àṣà gbọ́rọ̀ lẹ́mọ̀ tó dá òun sọ̀rọ̀ sókè. Nígbà ń bá di wáyà bíi 100. Sọ̀rọ̀ sókè. Bàtà wà ní àṣetí àgbàlagbà. Àṣetí ọmọdé ṣùgbọ́n bọ́dà láyìn tí ẹ pè ní bọ́dà láyìn àwọn wà lágbèdè méjì àgbà àti ọ̀dọ́. Méjèèjì náà ni wọ́n gbọ́dọ̀ yé ọba. So ìyẹn là ń ìyẹn ni à ń ṣe tó ẹ pè ní la fi lọ títì yẹn. Bó ni yóò ṣe máa jà àwọn èèyàn bó làwọn èèyàn ṣe ní títí gbà ìjọba eléyìí ó ń ṣe gbogbogbò méjì ó ń ṣe àyàfẹ́fà kéèyàn máa kì í sọ̀rọ̀ ẹgbẹ́ nílé kì í sọ̀rọ̀ ẹgbẹ́ èèyàn tí ń ṣe kí ló ń ṣe kí lè èèyàn yẹn ń ṣe tí àbírú mákindé ń bàdàn ní ìsìn ẹyìn pé pariwo ẹ ó gba ogun bàdàn bẹ́ẹ̀ ni ṣé pátì yẹn ni. Ẹ ṣe pé ẹ ṣe ní Mákindé bàdàn ní ìsìn. Bẹ́ẹ̀ ni. Wọn ò mọ ẹgbẹ́ tó ṣe. Ṣé ẹ̀rọ kò sẹ́ni tó rí ẹgbẹ́ gan láti. Nínú ẹgbẹ́ yín ọlọ́bùrẹ́ nínú àwọn ọ̀rẹ́ yín ọlọ́bùrẹ́ là wà ń bẹ̀ wọ́n gbà lẹ̀ wà ń bẹ̀. Ẹ bọ̀ ṣé ẹgbẹ́ kọ́ ní ọ̀mà ṣe nǹkan Nàìjíríà ní ìsìn. Wọ́n tí wọ́n bá gbé débẹ̀ kí ló ṣe. Ẹgbẹ́ kí ọmọ ṣe nǹkan ní Nàìjíríà. Wọ́n lè ó lè jẹ́ pé platform ẹgbẹ́ ló fi débẹ̀ o ṣùgbọ́n tó o bá fi ẹgbẹ́ ò ṣe ibi ẹgbẹ́ rẹ ló ṣe ibi wọn ìwọ ló ṣe bí o ẹgbẹ́ náà sì tún lè mú yàn mí wá. Ẹlẹ́fẹ́ tọ́ka sí àwọn àṣeyọrí díẹ̀ díẹ̀ tó ti wáyé lẹ́nu ìgbà tẹ wà lórí àwọn ọ̀pọ̀lọpọ̀ ni o. Àwọn ọmọ yín kì í o Babájídé Ṣẹ́gun kí gbogbo àwọn aráàlú òyìnbó wọn ti pọ̀ lórí ìpínlẹ̀ Èkó ti mú. Aláàjì Tájù dín ní Nìyáàs láti Màlẹ́síà ó ní kábíyèsí ó lẹ kálẹ̀ ó. Àwọn èèyàn kì í lọ́tù ló sì. Àṣeyọrí ti pọ̀ jù kò sí kà. Wọ́n ti pọ̀ jù. Ìlú gan mọ̀ pé wọ́n ní wọ́n á wò pé irú ẹ̀ adarí wo lórí ìlú ọba wo lọ́lọ́run wa ṣe fáwọn ìlú ó ti pọ̀ jù. Universities kéde wa fi ṣe private university nìkan Federal College of Education in 5 years kí n ti lè gbà wá sí láàrin ọdún mẹ́rin gan náà Federal College of Education wá sí fún mo ti gbé National Open University wa àti gbé Academic University wa Fortress Alhaji Abubakar
Lukman, on est un cabé sur l'eau, il nous fait mélanger du fest. Et c'est un peu, il nous fait mélanger. Il me garde comme un peu à me faire un peu. Ah, mais il me fait un peu. Mais il me sort, il me dit, kese pe lo kekọ ta mo je ke be ni mi mo ko je ki wo ma ba se bi won se je gaga bi odun ma le nsin ki won ti Dublin oni kabisi yin o olohun ki dada najimu den kasim omo albarika oni oba albarika lo n wo yi lati America awon eyan ko yin je po kabisi ati bi ndome bi gba won ba ko ndome ma e to daju ni pe ilu eyan et lui ni jo ni e pe pade pe awon eyan gugu awon eyan wa wa lori gun mererin ilu won wa pe apejo lafeyin ni kaluku wa ni o ti won yo ti won yo omo yin se gbogbo gba le ma pe ro pade lori kore abi o ko wa yin be eh apejo ko ti lori kini gan mo ti ri tero iro ke se mi mo pe won eh ah awa kania lo se bi ku bi yin ti a ti o te awon ti o ye awon ti o pe aye ati jo ni an si be je ma wa awon ti an si ti awon baba ti won paro fa awon omo ti pe ti pe o wa n so fun yemi si bad ni badu din yemi si badu din o ni e ba ki baba mi lati Canada ami ni won bi ogun no ma ninu omo o ni lati Canada ni mo ti wo awon eyan po lori kini won wo yi awon baba ti won ti ma paro fa awon omo wa ti a ti n je bi ni je pide awon aso fun en pe nigba temi yo e ni je bi je pide e ni ba ni je ma awon aso fun eyin e lo joko ibi te ba lu ide lo wa yi ke gba mo ma de a ba ka ko si nkan kan ọ̀nà òsí gbogbo ọ̀nà bàjẹ́ wọ́n isolate ìwo iwo tó súnmọ́ ìbàdàn ìwo ancient town ìwo tó ń pè paramount ruler lọ́bẹ̀ kọ̀sẹ́ńtọ́ mọ ìwo ní pé paramount ruler tí ẹ lọ́ba bẹ̀ kọ̀sẹ́ńtọ́ mọ pé kẹni wọ́n kà ń ná ìwo ń bẹ̀ kọ̀ gbogbo nǹkan wá dàrú àwọn àgbà kan nílùú ni kì í ṣe gbogbo àgbà o àwọn àgbà kọ̀ọ̀kan nílùú ni a ti lọ fi wọ́n ṣà ń kó gbogbo ẹ̀ wọ́n ṣà ń jẹ́ wọ́n tó lọ forúkọ wa wọ́n lọ gba nǹkan ní federal wọn ò ní kó délé àpótí ẹ̀ ló kù sí wọ́n a máa wá wọ́n mọ fi àwọn ọmọ sí tọ́ọ̀gì tí wọ́n máa ba àwọn ọmọ láyé jẹ́ wọ́n dá wọn lẹ́kùn. Ǹjẹ́ kí ẹ tó jọba kábíyèsí ǹjẹ́ a rí àwọn ọba títí máa ń jáde pé a fẹ́ lọ kí àwọn èèyàn wa nílùú pé ká máa fún wọn ní ìjọba torí mo rí yín tó lórí kíní náà mo ti rí yín nílé oní sálúbàtà kan tẹ́ni ọmọ ṣe bàtà tẹ́ni ẹ̀fẹ́ ọ̀kọ́rẹ́ jẹ́ wọ́n láti lọ bá gbogbo àwọn tí mo bá ṣe rí àtìyá àrúgbó kúrò ó ní bàbá ibú wọn ni ẹ ń pè ń kábíyèsí ibú wọn ni ẹ ń pè ń bàbá wa so bó ló ṣe yẹ kó o ṣe sáwọn ọmọ rẹ ṣé bí ó yẹ kó ọsán ẹdẹrú ni kó ọmọ jẹ wọn ó yẹ kó kíkà àwọn àti ẹni tó jẹ arúgbó 100 tó ti pọ́n 100 ní tó wà nílé tí ò lè dá fún mi nílò wò báyìí ó ti ní bàbá allah ìgbà kan ni ò ní bàbá ni ò lẹ́ni tí lọ wò ó ti ní bàbá tí ó wò torí ẹ̀ ní gbogbo ìlú ìtàwọn ọmọ ìlú ìtọ́ bá jẹ ó bá àgbọ̀gbọ̀ ṣe dàgbà ó ti mẹ́pọ̀ mọ olúwo wọn so mo wá mọ̀ ń wá kí n lé gba mo lọ kí ìyá kan lé ẹ mo bá tó dápọ ọba bíi ìkẹjọ sẹyìn ìkẹfà sẹyìn ìyá mi dàgbà náà tó ìgbà ti yí padà lójú ẹ ṣé wàá gbé ṣé wàá ẹ ọba ni ṣé wàá gba owó orí ni ọba ń túgbà mí ṣé mo ti rí ìgbà mi kàn yìí o ti pẹ ìyá ìbá sẹ ma wọn gba nínú tarugbo tarugbo ẹ ma ti ma dàbí túùbù tí a bá ń ìyá bá gbé ọba sí ẹ
ni awa gbo mo wa oluwo lo wa ki o oluwo ke ah ejo in lowo in lo ni a ni mo wa ki o emi si to fun o lo ya e ba bu se ah se ma awon iya ton wa ni ile alapa aba ile alapa mi gan aba aba mi mi aba won to ko ile ma se ile ode wo ma ni emi ni baba won na o ba won ni o se ma gbe ni ile rada rada kabiyesi ah ko gbogbo ilu ita to se pale pe titi ma kun e so ilu ide ah o ma ma de dandan ni en ti olohun ti palase sile nisin to de ti so fun wa ni pe ma ri talent to ma ju bi mark Zuckerberg ati the gate ninu ilu ah ya ma ri in the case America ni kan ni omo ni genius you have to have genius here genius is to empower na ma di richest ndo yin ti abi je remember te yan ba ti to ba ni invention ti awon je Bezos Mark Zuckerberg on ike ko ipe 30 lo ni Facebook idea ni so iru talent ba iru awon idea o ti de be lo fun ah won godo wa olohun se o pa lase oni kinse alase ni mi se igba keji alase ni mi se igba keji orisa e sa wo alase lori orisa capes orisa moju orisa oh mi se orisa ndo igba te yan ba nsoju olohun te ngbe o kabiyesi to je oruko olohun bo lo se tun wa je eyin leyin orisa o so le si la fi temi o gbogbo nkan se nbaye ngbo ni amako si la se am afike museum o museum ni gbogbo nkan se baye ma wa ko si la fi ah nigba ti museum ede oba kan ba je nisin e se museum ni e wa ile fi kan pamo si nigba museum ti de nkan ti amako museum ni priceless inestimable value stop jo se na ton ba ile ibaje eh wo ko ti e lo be on ba tun tun ton ba je ko ni lo nkan abi se yo lo nkan so nkan ton ba yen wo ko ibo ni wo ko lo a ko lo si museum mi na ba je emi na tun ko be eh won tun ko eru mi bo won ko lo museum ma de fun ma fun owo a tun je economic advantage ẹwà kó ẹwà sọ kínní kan lù sáàmì yóò mọ ta epo lé lórí kí ló dé tí wọn kọ ààfin lẹ lóògbà kí ló dé tẹnu táwọn ẹyẹ táwọn ẹyẹ dáwọ pọ. kò yé mi. ṣé ẹni pé wọn ń kọ ṣọọṣì. wọn sì ń kọ àwọn èèyàn máa ń dáwọ. bẹẹni. wọn ń dáwọ kọ ṣọọṣì. wọn sì ń dáwọ kọ mọṣáláṣí. bẹẹni. ní ayé àtijọ nígbà kó tó tiẹ̀ dípẹ́ ọ̀rọ̀ ọlọ́ba nílẹ̀ ibi tó máa ń da jù nínú àfẹ́. kí ló fà. Hosanni. Hosanni nígbà tí ó jẹ́ pé ọlọ́run lọ́ba ò wá ń sojú ọlọ́run nípò yẹn ò ń bọ́ lọ́run jó kọ kábíyèsí ò ń bọ́ lọ́run jẹ́ ọba ó wá ní Hosanni ògbélérí kò sẹ́ni tí ń kọ́lé fòsa torí ẹ̀ àfọba tó bá lòun lówó àwọn olójú ọba tó àbá tó bá ní ipò kan tó bá rówó tó fi ń ṣe àfin ta ni mọ ṣe ẹrí ìlú kan kó lòun fẹ́ dáwó fà ẹ bá fẹ́ dáwó gan wọn ni because kún ipò sẹ́ńtì máa kọ́lé fòṣà òhò lòṣà máa wà ìta ni máa wà tí wọ́n mọ tó epo lé lórí tí wọ́n mọ tí wọ́n mọ dọ̀tí tí wọ́n mọ rin so ó sì yẹ kí bí òṣà sí rin bẹ́ẹ̀ náà ni ẹ̀rín pé nílẹ̀ yorùbá ṣẹ́rí pọ̀pọ̀ òyìnbó bẹ́ẹ̀ ni. kábíyèsí ta bá wo àfin yìí nílẹ̀ yorùbá ẹ̀kọ́ wọ́pọ̀ nínú àfin tó rí rẹ̀gẹ̀dẹ̀ báyìí ṣé bẹ́ẹ̀ ṣe bá a náà ní àbí. bí mo ṣe bá kọ́ yìí o bí mo ṣe bá a bá yìí kò náà bá yìí yìí bí mo ṣe bá lágbára o bẹ́ẹ̀ ṣe bá a lágbára. bí mo ṣe bá a gan kọ́lọ̀ ń ṣàánú fún wa. ṣé ẹ ya fọ́tò rẹ̀ kẹ́ ẹ tó tún ṣe. ọ̀dà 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 ẹjẹ́ àṣẹ báyìí ká yé. ìtọ́jú àfi ìtọ́jú ẹ̀ ló fi jẹ́ kí káwọn ọba wọn wà fẹ́ lọ kọ́lé tiwọn gangan. torí kọ sẹ́ńtì máa bá wọn kọ́ àbúrò ìlànà àfi fi máa ń pọ̀ èèyàn fi mọ̀ pé ààfin bíi ilé òòṣà ni wọ́n rí àwọn ọba wa ṣe rí kán pé kẹfẹ́ ṣàdúrà ní tẹ bá fẹ́ ṣàdúrà níbìkan
te sapoje te ra be sapo amo wo le pe ti a ti mo fe sagba fe sagba ten okay iru oye yin nisin to ba ka gbadura ta le ni ko sagba boya fa bi bi pastor ten ba sagba kan amo ba kila amo se ben o ba gan lo si ye ko sa se ko fa se si oh oh si yo ba kan to ri oba gege bi alase won ri won gege bi en to ni epele hmm eh won ri won gege bi en to le tun to le tun aye awose hmm won si ri pe afa ati pastor oni ti o le tun aye won se kabiyesi oda won to pada wa ni le kan si leyin ta ba pare ìwúyè ẹ ti sọ fún mi pé ń bọ̀ wípé káwọn èèyàn máa retí yín ìbàdàn lọ́jọ́ kẹta oṣù kínní ọdún ní january pẹ̀lú ọ̀rọ̀ a sì gbà yín lálejò tọwọ́ tẹsẹ̀ ẹ wà fún mi ní wákàtí méjì gbáko ìjọ tí ń bá wa a sọ̀rọ̀ dáadáa a tura lẹ̀ sọ̀rọ̀ torí bí mo ṣe ń fẹ́ mọ àwọn ọ̀rọ̀ tí mo fẹ́ mọ akọ̀wé yín sàn pé ó ti tó bá náà ó ti tó bá náà àti ṣéwù àléfà sáàmà sàjọwà ẹ̀dọ́láwọ̀ ń wá gbogbo pé ọjọ́ ti lọ. Akínpọ̀ ẹ sísà Magaji Adesun tuntun kẹ̀pẹ́ o Magaji ti Aroba kẹ̀pẹ́ kẹ̀pẹ́ kábíyèsí Magaji Adesun ẹ̀mí yóò gùn Adébẹ̀ máa yẹ ní sí inú mi ó dùn ọjọ́ kẹta oṣù kìíní lágbára ọjọ́ lágbára ọlọ́run ń mọ̀ á sì retí yín ẹ̀mí yóò gùn ẹ pẹ fún wa kábíyèsí àṣẹ gbogbo ẹ̀yìn tẹ wà nílé akí àléfà sáàmà sàgbà mo kí wọn kí yóò wọ ó ní àṣẹ kábíọ́ kò sí kábíyèsí elédùmarè ní gbogbo ta bá ti fọwọ́ lù sẹ́nìkan tó lè bínú ní ẹ̀rẹ́ ojú èsì ìtọ́lọ̀ kábíyèsí elédùmarè kábíyèsí àìbọ̀ ọ̀sà ní òsì sínú ẹgbẹ́ kankan gbogbo ìka ẹgbẹ́ kìíní kan lọ ojú gbogbo wọn lọ kábíyèsí tí mo wà ipò àṣẹ ipò ayé ọlọ́run ọba lórí ilé ayé ọlọ́run ló sì rẹ́ mi pé kí n wá fọ àìyẹn mọ́ kí n sọ ní gbogbo ọba ẹ mú òòṣà kúrò láàfin ẹ máa lo àṣẹ kábíyèsí pẹ̀lú àṣẹ náà ni mo fi ń sọ fún gbogbo yín ibikíbi tẹ bá wà ẹ máa ṣọlá àṣẹ tọ́lọ́run fi ń ṣọlá tí fi ń jẹ́ kábíọ́ kò sí tí mo lè dẹ̀ bí ọlọ́run léèrè tí bá ń ṣọlá ẹ máa ṣọlá irí ayọ̀ àánú ayọ̀ ìrànlọ́wọ́ ayọ̀ owó ayọ̀ kò wọlé tọ̀ yóò máa rí bẹ́ẹ̀ wá tọrọgbọ́n tọrọgbọ́n tí ó ti déwò nísìn gbọ́n genius talents innovations inventions pẹ̀lú àwọn mark zuckerberg bill gates steve forbes warren buffett elon musk ló ọgbọ́n yẹn kó sọ̀kalẹ̀ ní áfíríkà ní nàìjíríà ní wo kábẹ̀rẹ̀ sí ní rí àwọn ọmọ tí wọ́n máa ju bill gates lọ yóò máa rí bẹ́ẹ̀ yóò máa ṣe bẹ́ẹ̀ ó ti rí bẹ́ẹ̀ ló àṣẹ ọba kan ṣoṣo ó sì ń jẹ́ kábíyèsí tí ń ṣọlá
ẹni kan pẹ̀lú ilé ká bíèsí olódùmarè. Alhamdulillah.